Dafa Fojina Widow. Maidobo Jogodo. DJ City. Dafa Fojina Widow. Maido. Jẹ́ wíyìn lọ́ta lọ́wọ́. Èmi máa kú tó pa. Jẹ́ mi eléyìí. Àti jẹ yàsín àti jẹ yé. Ìdè smoke Èmi máa kú tó pa jẹ́ mi eléyìí ni. Jẹ́ mi eléyìí. Àti jẹ géèmù yìí. Ọ̀ya ti máa burú dèrè. Ṣé ẹ rí ọ̀rọ̀ tí mò ń sọ lẹ́ẹ̀kan yẹn? Wọ́n ṣe eré olóògbé play o. Yàsín géèmù yẹn máa wá. Yóò bí mumu. Mo ní géèmù fún ó máa wá. Sẹ́yìn lówó lọ́wọ́ tẹ́lẹ̀ fi ta arákùnrin. Mo ló lọ àmọ́ owó ọwọ́ mi ó níbi tí ń lọ o. Àbẹ̀ kò lóye. Ṣé bá ti jẹ́ ẹ ti aláyé ní ìnáwó ṣé bẹ́ẹ̀ lè fẹ́ ṣe ní ìgbọ̀n yẹ kò lóye. Mi ìfẹ́ ṣe o. Owó tí mo wà ní àpò mi ó níbi tí ń lọ o. Owó mi kọ́ o. Èmi sọ fún yín géèmù yẹn mo kú tó pa. A máa jẹ́ ó máa wá. Nígbà fẹ́ sàm. Fẹ́ńsàmù kí ni? Ẹ máa ra lẹ́tọ̀ ṣe tí máa ra bẹ́ẹ̀ ṣe. Ìdè wọn. Ẹ fọkàn báyìí bọ́yá. Tẹ́bà ti di ẹ̀kọ́ tó bá tún kìí kẹ́ ṣe fún mi. Ẹ nì ṣó. Ọmọ ìyá mi. Bọ́lá ayé tẹ̀ sójú ẹ̀, ó yá jẹ́ kí n tò fún ẹ̀. Ó yá ọmọ oró tẹ géèmù yẹn. Tẹ géèmù yẹn 1964. Ó ti fẹ́ close àbí? Ó yá sáré tẹ̀ ẹ̀. Ó yá owó. Yóò mọ̀ lẹ́yìn, yóò mọ̀ lẹ́yìn, ọ̀rọ̀ yìí yóò mọ̀ lẹ́yìn. Yóò mọ̀ lẹ́yìn, yóò mọ̀ lẹ́yìn. Jáde àti kówó fún ẹ. God have mercy upon us. Ìbí ìrìnsọ́ọ̀tì ti máa bá wa wọ kó mi, a máa gbó wa ní ìsìn ṣakaṣaka la máa fi kówó lọ ṣakaṣaka. Ìdè smoke Igbo. Ẹ fọ́gọ́ máa fọ́ o. Mo máa kú tó pa géèmù yẹn ni. Mo máa ń mú lẹ́sẹ̀ nìyẹn. Máa ń mú ẹ fọkàn yín balẹ̀ àti jẹ. A few moments later. I don't want peace. I want problems always. Wetin be this? Wetin be this? Hello, ready side out. Ọlọ́pàá máa kọ́ anybody. Jàǹgbá. God, not allow them, make them kill you. Owó mi dà. Ẹni sùúrù. Máṣíìnì lọ́kọ̀ ọ́ sì máa kọ ìgbọ́n tí wọ́n ti kọ wíìnì. Wọ́n kọ wíìnì fún wa náà. Ìwọ náà ti lọ lẹ́ owó mi dà. Ó máa ń rí bẹ́ẹ̀ o. God have mercy Ó máa ń rí upon bẹ́ẹ̀ o. us. Ìgbà mi ìbú àtijọ́ pé ó máa ń rí bẹ́ẹ̀ ṣe ẹ máa tẹ̀ fọ́ra ní aláàbò. Wọ́n bí. Abó ọjà wèrè ni. Ó máa ń rí bẹ́ẹ̀. Bọ́ bíbà yìí. Àlọ́wọ́ mi dà. Àbí nǹkan ń sẹ́yìn ni. Bọ́ọ̀yì, owó mímọ́lẹ̀, owó àwọn àjọnu. Yàrá bàjẹ́. Ó mọ̀ mi. Bàdí yẹ bá torí ọba yóò kóhun dà. Ogun máa wọlé ọ̀pọ̀ yóò kóhun dà. Ó pápá párádà. Líǹdì ó yẹ pè mí láwọn ifá. Ìyẹn ìrògùn wà. No be juju be that. Wọ́n lọ́gùn. Ogun bẹ́ẹ̀nu mi mọ́ lọ́gùn. Ìmí jọjọ bí olójoojú bí wọlé. Gùdú lẹ́yẹ ayé. Pupa mi ni jọjọ lẹ́yẹ wọn múlẹ̀. Òlọ́lọ́ lẹ́yẹ onútọ̀. Òtí pápá ojú ọ̀run bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀ lọ́rẹ́ wo ké. Lọ́tù sọ̀rọ̀ bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀ lọ́rẹ́ wo ké o. Jí padà. Apariwo kélé o bẹ̀rẹ̀ lọ́dà. Bá a kọ́wọ́ mi kó dà kí n tà fún ọ.